ẹ̀rí bẹ̀bẹ̀ ni pé kọ́n má jẹ́ kí lè jẹ́ àṣemọ ọlọ́run ti jẹ́ kọ́n lè ṣe tó ju báyìí lọ. Ní ìkápá tiwa, wàá náà fi àwọn nǹkan kan kún èèyàn 190 làwọn ìpáyà àwọn ní ìkápá, but àwa ti gbé dé 600 láti fún àwọn èèyàn wa náà tí nǹkan táwọn kó wà yóò lè tó. A dẹ̀ tún fún èèyàn 50 ní 100,000 bí wọ́n fi máa ṣe ìdá òkòwò wọn láti kún ọjà wọn. Eléyìí náà á lọ a nípa nínú bí wọ́n ṣe ń ṣe kátàkárà. Nǹkan tí ẹ̀rírí nínú ìjọba ó máa ṣẹlẹ̀ tàbátà ṣe ọdún kan a ní arinrin a jẹ́ nǹkan tí àgbáyé náà máa ṣe wáò. A ṣe Nàìjíríà bí kò lódùn wọ́n ní èèyàn lọ́kùn. I just want to advise those people that they give that they should use it judiciously. It's not for sale. They should use it according to what they plan. The plan is to use the thing and benefit from it. Collected sewing machine, and okay. I will be using it for sewing clothes for customers. My name is Anene Sandra. I'm from Ajeremi Federal Local Government. I live in Ajegunle, yeah? And I want to thank Honorable Fataiye Adekunle Ayola for this opportunity. It's not easy, but I want to thank him for the empowerment. What he did for the youth, it's been massive and it's great. I just want to thank him. He's doing a very good job. Thank you. Yeah, yeah, mi pe mi so fun mi tele tele. Pe ko akete ilu ogbon to ba du